Baba wa.
wọ́n ti ṣáájú 5,000 naira owó iye. Alájà ẹ ṣáàfin mi àti ẹṣin gbà bẹ́ẹ̀ ni wa. Ẹ má wọrí. Ẹ ti gbọ́ ẹ má wọrí. Ẹ ti ju yín. Àwọn ìyáwó ẹyin yáwá ẹyin yáwó lórí ẹni náà afẹ́wéláwà ní ìyá àdínì pẹ̀lú ògbó ọlọ́run ẹni kò ní ta kókó kò ní dotutu nítorí fífọ́ ó wà àdúrà yìí àtọwéláwà ní ìlú lẹfẹ́ fún mi mo fẹ́ kówó náà ní ọkà àti rí 5,000 àbá ìsúnmọ́ ayé ìwá kówó ìdarí àti rí 5,000 láwà ní tiwa ìta kókó ń bí láyé. Ìtàkókó ọ̀dọ̀ wọn àbánákọ́ nígbà ṣe bí níbo. Ìyàwó àgbà nínú ilé ìyá dáadáa 5,000 naira. Ẹbí ti yín lẹ̀ rẹ̀. Ìyàwó àgbà náà bákan náà. Alájà wa àgàràwú 5,000. Àwọn dègbò ni ìyàwó. Alájà wa ságàràwú náà. Tọ́ alájà. Àbí kò kí á. No alájà wa 2,000. Ó dà bẹ́ẹ̀. Classmate one. Láti primary school. Ìkú òbí yà yín. Àmì. Ẹjọ́ wa London náà. Ẹ ti wọ́n. Ẹ ń lọ láìpẹ́ yìí. Amí. Iṣẹ́ kìá mọ̀ o. Lọ́wọ́. Ṣé Amẹ́ríkà ló wọ̀nyí? Ajọ́ lọ ni. Àbí London. 2,000 ìyáwá. Ìyáwá ìyáwá àwọn bàbá yìí ti ń gbé owó bọ̀ àwọn bàbá dáadáa. Ìyáwá àgbà àwọn ìyáwá ní. Ọlọ́run o owó láwà níní. Láwà ní Adínì ti ẹ wé. Bọ́lá wọn máa ń lo ìtura ilẹ̀. Bàbá àgbà wọ́n dé bí 5,000. Ìyáwá bàbá àgbà náà bákan náà 5,000 naira. Allahu akbar. Ẹ má ìjòkó wọ́n fẹ́ wé lójú yín ni o. Gbogbo ìjọ Ansaru Dín. Àwọn ọ̀dà. Láti Ìjẹ̀bú. Ìjẹ̀bú gbó. Ṣé ilẹ̀ kówó lẹ̀ ní? Ansaru Dín ò ní bàjẹ́. Ansaru Dín. Ansaru Dín ni ṣoore fún ìsáwọn púpọ̀. Ẹ ní mà padà sí àfihàn. Àmì. Wàlá ilá ilaha illallah. Bàbá wa ti lọ àbí? Bàbá àgbà ti lọ. Bàbá dáadáa. Ọlọ́run ajọ́ bá rí dáadáa. Àmì. Lórúkọ Alájà. Lẹ́yìn táìsì tán fẹ́ lẹ̀ Alájà làwọn tún kó eléyìí lẹ̀. Owó tó wà ń bẹ̀ ẹ́. Márúwá sáré ṣe òǹkà owó yẹn lábẹ́ pé wọ́n wé láwà ní lọ́wọ́. Sáré ṣe òǹkà ẹ̀ lábẹ́ pé wọ́n wé láwà ní lọ́wọ́. Sáré ṣe láwà ní Adínì tí ẹ wé ń bọ̀. Ọlọ́ máa jọ tú láéláé. Ìbòrò Adínì tí ẹ gbà. Ọlọ́ máa jọ tú láéláé. Wọ́n gbé láwà ní ìyá àdínì lọ́wọ́. Láwà ní ìyá àdínì kò ní wọ́n gbé lọ́wọ́. Wọ́n gbé lọ. Kọ́lọ́ má bàtà wá jẹ́ láìlá. Ilá láàmú kọ́lọ́ má bàtà wá jẹ́. Àdùkí àdé sọ kọ́lọ́ láìlá. Ilá láàmú kọ́lọ́ má bàtà wá jẹ́ láìlá. Díẹ̀ díẹ̀. Owó tí a rí lówó oyè lẹ́yìn tithes lọ́dún Alájà wa Àdùkí Muftinat ìyá àdínì wa 50,000 naira. Àmọ́ Alájà mo fẹ́ kẹ́ ẹ ṣe bí pírẹsidẹ́ǹtì náà ti ṣe lẹ́ẹ̀kan. Mo fẹ́ kí ìyá wa ìyá Súnà Amira General mo fẹ́ kọ́ ṣe fọ́ pẹ̀lú wa ni. Alájà ìyá àdínì ó ti mọ iná báyìí. Mo ń pè yá ní látẹ̀kan mo tètè mọ yín lára. Bọ̀ ní ìsìn a ti fún yín ládí ẹ̀. Ṣé ní àwọn àfúrà wa tí wọ́n jòkó bẹ̀ ẹ́? Ṣéàmánu wa lẹ́ẹ̀kan wọ́n fún wọn 20,000. Owó ìjókòó àwọn àfúrà. Ìjókòó àwọn àfúrà. Mo fẹ́ kẹ́yìn náà òṣèlú ẹ̀ fún wa. Ṣé transfer lẹ́lẹ́ ṣe? Ìjókòó àwọn àfúrà. Àbí cash ẹ máa ṣe. Cash àyè wọ́n lè máa wá fún mi. Iṣẹ́ ọlọ́ Ọláyé mi ká Alájà mi ọmọ àgbà o. Láwa ni Adínì tí ẹ wé. Ọlọ́run máa jẹ tú láéláé. Ìbòrò Adínì tí ẹ gbà. Ọlọ́run máa jẹ tú láéláé. Ati Alájà wa
gba dini lokorin ataswaju adini lobirin eyin lokan eyin lokan bayi.